America ti onrebu ti bana bata bo njo ni atago ti ba ninu baba ti ya keni kan wa ta lo ye ko lo oda teyan atoko yin ba jo sunu le tawon aya kila ba de lorun ti lawon fe pa enikan ta lo ye won pa were ni were